abeo ijoko akoko ni ti ma ja si adua gbogbo ta ba to lale yi olomo sa gba fun wa amen olohun ko wo ta ma were won yi ko wo ma wala won ni kankan ni plani allah leyin ba mi in law school o njeda won ka gba kini wa olohun wo la pe won eti ni kankan wo won ma wala olohun gbogbo ta ba toro lale yi ma sa mu wole ase amen oye kin pe kin ma simi lale yi naam ibadan lati de ni ke bi ago meje asi wa ni epo kia lana mo lo mo de ni ba ti wo ku tonu lo kan ni a pariwo asa isupe nle be mo si wole la ago mesan koja ajeju medu lale naam oye kin pe kin simi ama ba wa ibadi meta la ma bere adua allah la tun fi wa bayi odi merin to eri bayi allah olohun wa bere joko yi ni o ti lowo si fun wa won sa lowo si todun yi na amen olohun abere ta ma pejo ni bo ti ba wa lowo si won sa tun lowo si fun wa olohun amen Olorun ba wa ke afa agba ti won sun labe kuta rahimallahu ta'ala gbogbo ile afa agba dakun olorun ma je oda horo amen gbogbo ma ke wa alfa agba ti won be waju wo olorun ba wa sanu won amen olorun ba wa ke ba wa laje agba amen bawa gbe bawa laje agba ya rabbana ya ilahi ibu daju ko baba dapo olon bawa yonu si igi fini nshe amen gbogbo ni baba wa laje agba eh dapo olon ma je oda huru olon amen salekun kere salekun gere fun baba wa laje agba amen atawon atobi won olorun ba ke baba amina olorun ba ke afa wa oni wa si agbaye amina olorun aleku anu re maka ku lara afa mi amina aleku aforije re maka ku lara afa mi amin aleku yonu re maka ku lara afa mi amin oju amoju ku owo olorun maka ku lara afa mi amina awa bi oni olorun gbogbo nu ile baba won wa si agbaye olorun ma je oda horo amin la la ilaha illa allah amin bismillah kul huwa allah bismillah arrahman arrahim kul huwa allah ahad allahus samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad amin olorun ba wa ke baba wa lagege amin mabale won je olorun amin dapo olorun oju anu re maka ku lara baba lagege amina be na ni ba se fun baba lagbaji amin ba wa se be fun gbogbo awon eni olorun ti won ti lo amin bismillah kul huwa allah bismillah arrahman arrahim kul huwa allah ahad allahus samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad amin obe lori afa wa eleke ederi gbogbo wa ta nbe ni atawon ti o tun ma wa atawon to gbe won omo pa ti bere loni ore iwo olohun ma je oforu eni kokan wa amina bibu asiri iwo olohun ma je oforu eni kokan wa amina iwo olohun o ma fa ore ni ma sa ka emi ateyin kani tolohun ba fun ti ododo wa amina eda ko en ti o ba ra isami ese ti e po mo tin amina baba wa la ngu ategbesun baba won ni ma gba wa la lejo lododun bayi ati gbogbo awon community to ro kiri ka baba wa la ngu ategbesun si ama nu wa la laji sakari ya soda be
gbogbo awon alaji wa mudaffir wa yiki bo ba nbe nto si awon omo agbo afiti won na bonu adua alaji sahaka gawan alekun dada awo olohun won sa ma ba wa se fun amen e dodo afa wa gawan fun ara re dogo olohun olohun ba wa soro le fun gbogbo won amen ma se fa wa na amen بسم الله إنا أعطينا بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر آمين بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر آمين دبا وجماعة دا أنتين تطيع أنتين كاكيني أنتين بواسه تبغو يانيا الله ما سبوا سانيل سنولوري آمين ولا لا إله إلا الله آمين رمضان أبرنو أدي مني لوني إن جاتي رمضان أتبره تودي بوديني ta gba ta sinu awon kan si ba wo ko to be Allah o di meji ta gba ta sinu awon kan si ba wo ko to be o di meta bi tin di melo te nka ni awon kan si ba wo ko to alhamdulillah ilastul yawma fi sijni o re o ba ja so ni yo ti pe yo ti ya mu mi alhamdulillah الحمد لله في حسن وفي فرح حمدا يليق ببدع ومختتما awon tin lo ti won ku ni iwo olohun won o se o asiko won to ni injo kan lasiko ti bukhari musa no to injo kan lasiko ti e na o to ayo si ma saye lo ke se pe lagbaja ah eh olohun mu eh o ku awe di medogun lo ku ah boya yo di 30 ene wo ku alhamdulillah fi yawmin wa laylati ya الحمد لله في يوم وليلتي اجتو مبي امي او ما ترافو لونو رمضان اي ني وان پاده اكو وان بي اني تين بو نلي وا بي اكو بابا ياوو ابي ياوو بابا ري وان وان متو لاتي كانو وان بو لي ان لو بي اكو ياوو بابا وا وان بو وان بو wọ́n lásì ẹ́ ti ìyàwó kú ọkọ ṣèṣe wọ́n sì ń bọ̀ wá bí òkú ni ọmọ adama nítorí kọ́ bà wá lẹ́rù jù wà láàyè kádàrá ni ọ kádàrá ti wá sí pé a tún bẹ̀rẹ̀ àwọ̀ ẹni ni kọ́ wá bá wa parí ẹ̀ sínú kádàrá wa kọ́ mọ́ sí pélé ìta fi dágbére fáyé là ń gbà lọ́wọ́ yìí amina mo rope je mo gbo tun ma ru awon shetori na ka maulana ala ma afadita o ilayna min al khairati wal barakati iru ohun wo lo yi shetori na ka maulana ala ma afadita o إلينا من الخيرات والبركات حمدنا لأن الحمد لله واجب من شر يا رحمن في خطواتي الحمد لله شكرا لك مولانا على ما أفضلته
abere ramadan oni olohun mele to wa gboro ara re bawo ba ma a imi ni oju mi to bo mi nbe ni amoju olohun to gugu e olohun ma talent to wa gboro ohun lodo wa olohun si me ni o ba nkan mi wa olohun wa je yan gbe yo si sakalu ku lo san to ba wa shetani la ta maulana ala ma afadta o من الخيرات والبركات الله وبا الله وبا ولو باب بقوله الله اي جماعة اللي رب مالك تيري ولا رب يكون الله أكبر شكر لك مولانا على ما أفدت قلوا أني أنيك أمانيو الله ẹlẹtin kewu lọwọ ti o fi ti ẹseru ọlọrun ma laarin wa allah ẹlẹtin kewu lọwọ ti o fi ti ẹjeyan ọlọrun ma laarin wa allah ẹlẹtin ka iwe lọwọ ti o fi ti ẹraru a ma lo garibu ti wo ni ọlọ university kini o tun pari ẹ to tun lo course kan wa ni ko ni kankan won na ni lo hun ọlọrun ma laarin wa shaytan la ta maulana ala Ọlọ́run ti gbogbo ọ̀dọ́ ọ̀dàrú wọ́lọ́wọ́ ẹlòmíì náà kọ́ṣẹ́ iṣẹ́ náà sì yé ọlọ́run kí n wo pé mo fi ẹ dára bó ti yí ọtọ́ọ̀nì ò ní fi sí nǹkan kan láyé ṣàtẹ́rìlá tẹ̀mọ̀ọ́lá ni àlámà àfẹ́bùtà ó ẹ̀bùn mi ń bẹ ẹ̀rí kọ̀dá tó rárá tó ń ta ìdá tó náà ọlọ́ọ̀lẹ́ ti ìjọba ọlọ́ọ̀sá. Tuta idapeni is in control awon to dape pe lo olorun ni ke se ko lagbara gaga ogun ko mo ti to ti enjo ti npo ke bo ti dapeni awon to dapeni omo sin shetani la ta maulana ala ma afabta o si dawon ka mo le raye niyan eyin la lo aye ẹ̀yẹ́mọ́tò wo bẹ̀ wọ́n mọ̀ nígbà wèrè ká sọ tẹ́lẹ̀tì ń wẹ̀ lọ́wọ́ tó wá ń tẹ̀lé wèrè ọ̀gbẹ́ wèrè ni lọ́wọ́nù eré àwọn eléyìí mo ti yí. Ṣàtẹ́rì lẹ́ẹ̀kẹ́ máa ò lára àlámà àfẹ́bùtà ó. Àwọn tó rí tí ń wó tà ń ṣe wáyé wọ̀nyí agbádùn ni ń jẹ́ ọ̀yà wọn lóyún wọn ọlọ́run gbiná lọ́wọ́ ń jọ́kàn. Fàyọ̀rọ̀tì wàlúbàkàtì. Ẹ dábò ní ọba gbọ́dọ̀ lọ́gbọ́n ní Allahu Akbar. Ṣàtẹ́rì lẹ́ẹ̀kẹ́ maulana ala ma afẹ́bùtà ó. Alájì ẹlẹ́gẹ́ ẹlòmíì wá ka gbogbo ẹ̀ ọlọ́run pò ní brain ọ̀ṣàp gbogbo ẹ̀ ló ní kọ́là jẹ́ba ó lè má lọ kọ́là ó lè má lọ lẹ́kṣọ̀ yọ́kàdé òní agbamán jọ fún mi níwèé mo fẹ́ kọ́pì iṣẹ́ tìjẹta àti tìjẹrin yóò sì kọ́pì olóòótọ́ bí wọ́n bá sì dé exam hall kò ní lu ọgbọ̀n ṣẹ́jú yóò da gbogbo ẹlẹ́ra yìí bí ọ̀gá tí ń wá ń wò wọ́n tó bá gbèrò fọ́gà pé ọ̀gá pé túlọ̀ padà wò ó dáadáa yóò nínú kò sí problem mo ti tẹ ìbéèrè náà mo dáhùn ọ̀gá àwọn ọmọ wa wò yóò máa mẹ́rin pé ìyẹn ṣe é mà wí báyìí. Àṣé bó ti ṣe máa wé ọ̀wọ́n school shoes ni ó fi mú láyé. Ṣàtẹ́rì lẹ́ẹ̀kẹ́ máa ò lára àlámà àfẹ́dùtà ó. Wá gbárí tó ẹ̀gbẹ́gẹ́ ní ó fi mú mọ́lì. Ṣàtẹ́rì lẹ́ẹ̀kẹ́ máa ò lára àlámà àfẹ́dùtà ó. Bẹ́ẹ̀ni rẹ̀ ti wá pé tó pẹ́gù táwọn yòókù lọ ẹlẹ́gẹ́ ní ó fi mú nínú ayé rẹ̀ tó ti mọ̀ tó náà kò sí tí ó fi máa ṣáná sí àyàfi ńlá òkú. Ṣàtẹ́rì lẹ́ẹ̀kẹ́ máa ò lára àlámà. Ọlọ́run èmi ọlọ́run tí mo ti palẹ̀ mọ́ gbogbo yín kalẹ̀. Ìlú ilẹ̀ mi náà ń fa
الخيرات والبركات اما كان دنبا تا جون كيرو اما جي وان وني الله مو غاري غبو won be nu aye loni o bo leyin agbo ran mi la ilaha illa allah eze ji o nba be lege ni pe dari dari dakun anitu abikilo pe anitu abikilo pe la ilaha illa allah emi ti kini mi olorun allah be ba ma kadara emi si wala el we be tin wa gbo kini si o lo kanu o le ko ira jaaki olorun si ma wo gbogbo wala to se kini o ni je wa ba mo ni ko ni dam shafar la ta maula ala ma afadta o e ma gbulu jama e gba be fun wala le inna khairati wal barakati e je ma in patch e wa se ni pe engine yi tin ba leke wo dakun opun yi dakun ma ko simile nu engine yi mo ti ra ni sin yo fe put the wo mo ma le lu 2021 years ba fin si wa si ka kiri ona la tu wa ma le ji titi di sin eh jama yi eni na na'am eyin le ra tutu abi bola in de bo ni yin kin tuntun wa to elo ni siga eyi awon yin ti daru pe 21 years ti tin lo bo ni iwo ge imo mi e imo mi jana ba ti to nkan wa pe ohun da o to in de duo to elo ti e fi we bi o to yin bayi bi original so ko lo lo ra ki lo wi ni kini ti mo to kale won jama e gbo ijage ni injo na ilu le mira tin ba gbagbe ilu lara injo na ah oh ba mi lo injo na engine ile iko ile iko eni mo mu leyin injo na mo mo emi ati sali oma laju abas eyin lo banke banje amina ke laju lo ra iwo ke akramakallah oya yi ogun eh owa ran bele ti o si keta wa njo na eh o si keta wa ni pe ile ida la fi ra njo na njo na ta wa ra mi fola ohun lo tun woju ohun lo woju lu gugu engine ti nbe njo na ni wa pe e ma roju wo la je ra e gbadun enu e da si gbe kilo to gugu wa star ma ru a ma gbe ki ngo wa ya la ni a gbe ki e n to ba pe wa ko mo gba engine e be gbe engine fa pa zuma abe n gba engine ga le zuma be ba se ba gbe le kan wa ni ngba na owo engine je 1.5 e gba kale gugu owo ti e gba o ba wa de a ma gbe omo to lohun ti gbadu ati e o ba wa de e ma na o ma gbe eh e o ba gba yi yes mo ba o si ma pa la ji re be nle shatari re kama olala alama afaduta o ma to lohun ti gbadu ati e baba yin be nle ba te fi lo wo na o wa do ni stage o wa koko gba kini ba wa ni eh e wo baba yin ba o ni e wo ohun baba baba iriri gbogbo ni te wa Inna min al-khayrati wal barakati Beji bi awon ba wa ara o mi tin ra won yi tin wa so sele o gbianju ga de ga ka ma se wa si nbo mi la won ta wi ko jo de eh olo mo sa ke baba beji e gbo jama e ba sanu e bismillah kul huwallah bismillah ar-rahman ar-rahim kul huwallah ahad الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد امين بابا بيجي اتما وابو ونا قال ما جندو داو غورو بيو كو دابو ني اي يوم اكو غبو انو اجو اوا وا لو لابي فراندا بام كامارو تو تولاسي بي كا لا اله الا الله وصلي صلي لو نو ساري ابا
bẹ́ẹ̀ ni bá wa ara mú lónìí ó gbìyànjú ẹ̀yin jàmọ́ ẹ̀yin náà lẹ́ ẹ̀ má jẹ́ni dákọ̀ iye owó tọkùnrin yìí pè kásáwó tí wà lọ èyí ti pa wá bá ká ìlara ẹ̀ kó ló lókè ń bá àwọn olórí mi èmi yóò ní sí yìí o lásìkò tí nǹkan ti wá yìí o àti bíńjìnì yìí ṣe lágbára jọ wáyé dérò ẹ̀ lára o èmi èmi ẹ ṣáàjì àmọ́ adáwó ẹ bá yà máa dáwó lọ alẹ́ yìí náà láti bẹ̀rẹ̀ abẹ́rẹ́ lálẹ́ ojoojúmọ́ làwọn máa gbà tó káwé yìí tó táwọn yẹ kára jìnì mi ẹ sì sáàmì àmúyínà ara àtà máa já láìlọ́nù lárẹ̀ náílọ́nù lárẹ̀ báyìí yà yìí pẹ́yìn náà wọ́n rà lóòótọ́ o ní àyìn náà lẹ́ ti rí pẹ̀lú àṣẹ ọlọ́run kálukú múra kì í ṣe àṣẹ ìtajà ẹ̀ mọ̀ lọ ra pọpọ́fù òṣì kan lẹ́yìn ńbẹ̀ ń tẹ́ẹ̀ jẹ́ tá àti ta di ẹ tẹ́ẹ̀ máa ta yín láàrin wà sí ní ọlọ́run á wọ yín náà dànù ni tọ́lá afẹ́ bọ́lọ́run sòwò ní o ẹlẹ́kọ̀ọ́ ní láyé lẹ́ha ilẹ̀ ọmọ rẹ ni wíri ara afẹ́ bọ́lọ́run sòwò ní tiwara lẹyìn náà kápẹ́ wa bẹ̀rẹ̀ kí lọ wá wí àfáàfá. ṣètò ní kẹmọ òlà tẹ àlámà afọ́ọ̀dùtà ó. ọmọ ìyá mi ikùn tó ọba wà ààyè tó ọba wà inú ilé tó ọba wà kọmíníìtì tó ọba wà láyé ìlàlà ìlú ọ̀hún bá ń ṣe fún ọ bẹ́ẹ̀ tó ọ̀hún bá ń rí ìyàwó rẹ fún lówó tó ọ̀rọ̀ mọ̀ rẹ tọ́jú. Ọ̀dà ọmọdé ìyá tí èsè pé ìyá ní ra aṣọ ìyá ní ra kánfáàsì ìyá náà ní o tún tẹ̀lé wọn lọ bí wọ́n ti wọ mọ́tò lọ léèwé ìwọ́n sáà mú wọlé ọ̀n jáde lásán ni tí e bá serú ẹ̀dá bẹ́ẹ̀ ọyẹ kó o mú tẹ̀síwájú pé ọlọ́run mo dúpẹ́ o ojúṣe mi òní kí n máa rí i ṣe. ọkùnrin tí ìyàwó tó yin ìyàwó ra olùbọ́ ìwọ́n wá gé mi ìyàwó wá ń sọ fún wọn ọ̀hún lóúnjẹ o lè báyàwó rẹ inú òfin ọlọ́run o lè sọ fún ìyàwó pé 50-50 lájọ máa ṣe o lè sọ pé 50-50 lẹ́jọ́ máa ṣe a fẹ́ wọn ọlọ́run ni a tọ́jú wọn ni a fẹ́ wọn a lọ mú wọn kú òun ilé wọn kódà èdè rí aṣọ akara sọ fún ìyàwó wa ni ọkùnrin bí bẹnu ayé kọra sọ fún ìyàwó ẹ rí ìyàwó ẹ ò lè sọ pé ọkọ márùn-ún yìí kọ wá fọwọ́ sí kó tó méje kó kí bàbá ṣáídá lọ́ra fún mi kó sí. kódà bàtà sílíbáàsì kọra fún orí àwọn bàtà yìí ń bíun wọ́n sì gbọ́n wọ́n ń wò wá bí àwọn bá ń fomi ojú dáná wọ́n sì mọ́ mi kílẹ̀ sunkún sí. Ani ẹ sá máa ṣe ẹ̀rín tí bàbá yín fi mí ṣe èyí tó bá jẹ́ obìnrin nínú wọn àwọn máa láàánú jọ ọkùnrin yóò fa sọ nùyà rẹ ẹ má sunkún mọ́ gbogbo ẹjẹ̀rẹ̀ wa la ilaha illallah ani ẹjẹ̀rẹ̀ wa ẹ̀rín gan ẹ sá máa fara dà lọ kọ́dọ̀ ẹ má bá bàá mi jà ẹ má fara dà ọlọ́run sọ wá déèyàn ẹ̀wù tó máa ń sọ fún yẹ iná lọ́lọ́run máa wá mú àwa náà bọ́ máa bá wá déèyàn tán báyà amẹ́ríkà wọ́n gbé lọ ọlọ́run ní kó déèyàn ọba wa dọ̀hún ẹ̀lú aláàjì ẹ̀ bá yọ dáwọn aláàjà wọ́n fi ìyàjẹ́ ọlọ́run wọ́n wà bá a tọ́jú ọmọ bàbá máa bí tẹ́sí mọ̀ pé ìyá yìí nìkan náà fẹ́ aláàjì ẹ̀ wò ó ọlọ́run jọ dáwọn ìyá ìyàwó mi ó ti kú ìlọ́run sì bù wá ẹ̀yin náà lẹ́ka sọ wọ́n ní kínní ká sọ wọ́n kínní pọ̀ ẹ bá ń yọ̀dọ̀ àwọn aláàjà wọn ò nílò oṣù méjì lọ wọ́n ń tà aláàjì ni ìyá dọ̀ àwọn tó wọlé oṣù méjì aláàjì ẹ̀ wá mọ̀ wọn ara wọn ẹ̀ ló ádámà ewu oṣù méjì lè pè é aláàjì nítorí bá rìn ìta yọjú lóṣù méjì o ọlọ́run ṣàánú ọlọ́run ṣàánú wa ní ń bẹ̀ bá rí mi dé lọ rí mi wọ́n mọ̀ fún yín làbárí ọdún kẹta tálájà ti wà lọ́wọ́ ní kéde dìsí aláàjì nìkan wá ń bẹ́nu ilé jàràmújàràmú ni wọ́n bá ṣe wọn awọn akapépà kàákàákàákàá àtùkù lọ ń bẹ̀ òun nìkan. ilé fi ń já sí pé àwọn tá a bá níyàwó kan àánú wá sí àánú gbogbo ẹ àwọn tá a bá jọ níyàwó kan àánú wá sí.
واسي مو سين بادا غون وان فاي انزهم الله لوني نعم بوبا وا تا با ني ياوي كان ياوي ولا ما فيرا اه فيري ري ارا وا تيمو ايا تا بابا دي تا ام بلي كانو ني كان علاجي مو بابا ام توجو ما علاجي الله او كان علاجي ني كانو لي يا بابا رانجي علاجي وا ان جون فراندا لوكو املكي جي وان كون يا له غورو دان تو سين لي تي لاسيني gbogbo ọ̀rọ̀ àwọn ọmọ tó bá rí gbogbo wọn túká mọ orí ìhàn ọmọ ọmọ tèmi náà máa lọ́ra àdánù lóyìn gbogbo lójoojúmọ́ gbogbo kò sí ilé ọlọ́lẹ́ ike ọmọ sí méjì kò sí wọn jẹ́ ọ̀dá lóhùn. bá a bá ti bẹ́ẹ̀ ń dàgbà lọ ẹ̀dẹ̀dẹ̀ ní kékeré kan ọgbọ́n lẹ́ dá sí ẹ ní fẹ́ gáàrú rú èyí tí ń bẹ ń lé ẹ máa jà wọ́n máa jà lẹ́ẹ̀mẹ́wàá ni torí pé tọ́wá ìpédé tọba yíya tí n bá ti ń lo bí ọsẹ bíbí ló kan ìyá wa ń bolẹ gbọdọ sí ń wọlé wọn fara mọkà wọn gbọdọ sí gbọdọ yín o ẹ máa gbé sínú stọ kálukọ máa gbé ìjọba gùn bẹ bẹẹ náà mọ ọlọpàá ń pẹ sí wa wọn ní lọrọ yìí rẹ sí wa ẹ gbé sípá lọ wàhálà dé àpò àìpẹ mi kìí tí ò yìí ń lọ fẹ yóò mọ ọ wà sọ fún ìyàwó mi bẹ wọ rẹ èmi lọ jàrí kò sì wò mí lójú rí bàbá àwọn ọkọ fẹfẹ mi ọfẹ ìyáálé mi mà màmá wa ni o sì máa gbé ọmọ dáadáa wọn ọmọdé màmá wa o inú ìyáálé náà wà á dùn. èèwọ̀ kú máa wọlé kẹ dáàkú bọ́bá sinmi díẹ̀ kọ́ wọn ìwé ìlú ee bọ́bá tí wọ́n tán wá pè mí níta ní òun náà sọ gánà wọ́n máa tán ni yóò fi gbádùn ilé rẹ àmọ́kọ́ ẹ̀yọ̀ káwọn lónìí
iwa to ni nse mi to yan nabi aloru ya zataru ya zataru ya zataru ya zataru ya won pala jesu ichi be lon dile mona olodun ni ko mo wo ona ni o je yala yaya pelu ya zataru re eh ni da olohun ni eh aso lo olohun eh ni da olohun ni mo yo awa kan be su meta ni won fi gba we o su meta awa kan fi gba we won gba rajab won gba shaban won wa gba ramadan ke se olohun ori mo won si pe olohun gaga go ti dahun ke se ti ori mo olohun mo ti se allah a kan be nwa nisin won gba we a kan be won gba we a ma wure omi nnu won ti won mu potan tele lo ko kan kan won ni o mo ruwa mi o gba we musulumi si ni wallahi tallahi isma billahi oro moruwa ti egba we en te ma pa ko ruwa pelu olohun oro moruwa ti egba re mori musulumi si ni kini en wa bi de a kini lo mu dani isiga nla nla ni ninu ramadana ahare alayi alaye aje sari ni mo ko ni da fu o shekari na ka ma o barakati aloju animo aleti asilenu awon tun wa nbe laarin enu na ise kaluku wa ko wa jora won bi o ba sa won e le soro eri ga oro awon awon wonu awon loju so pe oro awon nu bi o ba sa won e ni riwi ilaina min alkhairat walbarakat eni ti re ra be ni to ba ye gbon tan wi ko ni allah akbar ilaina min alkhairat walbarakat awon le se ma wo ni ni e le ba ti gboro olohun lo wa gbo e de ti ke gbo ke le ri nkan mu lo le e ra wa katapila ile ri ibu won won wọlé ayé bí wọn ti se ragbara gba fọgbọn oṣù yìí nù ragbara gba rédè rédè báwo ti se fọgbọn oṣù yìí nù àwọn náà ti ti wọn lẹba yìí náà fọgbọn oṣù ọlọrun ẹnu ẹbẹ sáábì rẹ sámọjọ kó wín ní wáwájú ọlọrun jálìkì àmọ. amina. kọ́mọ̀dé gbogbo ẹ ti sèto láyé náà ní ìtẹ́lẹ̀ bẹ́ẹ̀ wá sí iná nù àwọn là ń bẹ̀ lọ́wọ́ là ń bá yín bẹ̀ lọ́wọ́ ní ìsìnkú sí ẹwà lè jẹ́ ọlọrun mọ́jà yìí ọ̀sẹ̀ àgbákò kú àwọn amúgbó rẹ máa tọ́ka àwọn bá wa bẹ̀ lọ. ẹ̀yẹ́ amúgbó tọ̀sán kọ́ gba rẹ̀ ọlọ́run tó ń sòrò ogun ẹ̀ ń já olùsí ló mú pé tọ́gbọ́n bẹ́yà afọ́jú kan lọ́wọ́ ra fà kọjá ọlọ́run àlọ́run sàánú ẹ̀. ọ yẹ kí ẹ máa ṣàdúrà ní kọ́lọ̀ mọ́jà àwọn yẹn ọlọ́run mọ́jà wọn jẹjà wa kọ́lọ̀ ẹ̀ máa wù wọ́n ràn ní ẹ̀mọ́dà sí wọn. ramadan ṣàrọ sí ìfẹ́rọ kámìlọ ya fa sama ya dubu rabba se gbọ ta ba ni aje mo bi apo to wi na ramadan shahru ramadan ta wa nbe yi shahru osu kani fi khaira kamilu ramadan ni osu kani o wa pe pere ore pe sinu e yà fọwọ́sà náà. yà fọwọ́sà. ó ní mo pe èrè. yà fọwọ́sà. má yẹ ni ó bí rẹ̀ bá mú. abẹ́lẹ́gẹ́. yà fọwọ́sà má yẹ ni ó bí rẹ̀ bá mú. ayé ilé ọ̀sán tó mọ ohun yìí padà ní. ohun tá a fi pọ lọ́hùn ún ni. lákòótọ́ wúlò àfa yìí. sama yadi obi rabbahu tabi ani ni ya fa sama yadi obi rabbahu ono
si omo ori ka si ala le ki ala la du ko won gba tin be keke ko to ko wa du ko wa ni to wa rent ile gbo ke to lo nke alhamdulillah ke ba ba la ra bu ka o ti gba gbo gbo e baba wa le to ba bo ma je kan mu mi wo mo o se pa to le da ara ala lan shara shi fa ro ka mi lo Joseph, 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 Joseph
bo ti se to ra ro gbe se ra re pe abi ra ki ma lo ala inna siyama dawa qalbi ama si eru si ne ti daye je eru omo to wo se kunu didiri ti lokan atari biya tun nafus bila sirabe ama to se ko kola ni se bo wa kola re ni se bo ya lo ti to su meta ama taraka siyama bidairi uzri ogbo ti won soro obirin wa se iwo nje won bi iwo yina o ma nsa siyami lahu thawabu en jama yen nda bi ma qadati zabu ehn wa man sama siyami lahu thawabu en go aje tun ma bi wa man sama siyami lahu thawabu بإيمان الصحيح كاستزاد ومن ترك الصيام بغير عذر ومن ترك الصيام بغير عذر بلا عيب عليك في عقبه أتى رمضان مجزرة العباد لتأتيه القلوب من الفساد baba gogo gago la ba lo lu kan je je ki mo ti mu nkan mi wole o wa gbo na je ni an lo tele lo o mo kewu je ni an lo tele lo o mo kewu pe je ni an lo tele lo to ra wa ma press eyan wu a ko nkan ka le lo mi ori ko agbata ye je wi fun to o wa disabu adura asi lo wa si merin ohun na ni oja na si ko se nti oja so o di sa pemi na ti nba lo nu waju afa mi nu e mo ke bayi ni wa ri laye so gugu en ti nba nbe waju afa abon be odo ga kan sin bi gba to sin ra re tori ojo ola iwo ra gbere en je ma elina ta am lọ́sẹ̀ wa lọ́dún yìí nípa fẹ́ ra ẹ́ńjìnì dọ́dà fún yàrá òyìn àti dákẹ́ sẹ́p afẹ́ ra ẹ́ńjìnì mi ẹ̀rí tí mo ní ẹ̀yìn náà lẹ́ẹ̀ máa dá ẹ̀yìn náà lẹ́ẹ̀ dá okùn kan bí ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún tá a fi dìde tani ọkọ̀ sẹ̀ wá lọ́wọ́ ẹ̀yìn náà lẹ́ẹ̀ máa dá fún wa se la mọlẹ razaki la lọba ti wọn jari arinu ọna de afẹ elekele to 1000 ni owó ẹnjìnì ta fẹ ra abẹrẹ wọn làwọn abẹrẹ iná ni o kèsì pé tí wọn dánù o ná sàmọ náà wàá bù maison mi ẹ dákun ta tún ni àwọn yẹn wo èké ta tún ni o tún da sí alájì alájì yẹ albarka rí ọpọ àwọn ọmọdé ojú èèyàn òun náà ní 1000 bá ti mọ bẹrẹ ẹnu ni ẹlẹ́gùn tàbí ọlọ́run tó rán sí a ẹ máa wúwo ẹlòmíì ò lè fún akọ́bọ̀ dábì dábì ẹjí nìyí pé wọ́n máa gbé ẹlẹ́gùn ẹni kún wọn yin sókè wọ́kọ́ wá yin bàbá rà dé ẹrú ọlọ́run yìí ó ní 500 naira ọlọ́run mọ̀ yín ìsìnrin rí abim alhaji abim bọ́lá tí ọlọ́ba wà rà gángan òun náà ní 1000 olùsọ̀wọ́ tiẹ̀ amadede owó àwọn alájí rẹ̀ tó jí lébi 2000 awálẹ̀ tó kó lẹ́yìn bẹ́ẹ̀ ni bí ti ń jẹ kúlí bẹ́ẹ̀ ni ń jẹ súyà bẹ́ẹ̀ ni ń jẹ kí ni ó sì tí wọ́n ń dín bẹ́ẹ̀ mú máa jẹjẹ kú jẹ bẹ́ẹ̀ ọlọ́mọdé ẹ̀ wú nnukú 10000
ati ma se bi awada ni ni aye lo mi o ti se orire amen o to wa ni another 10,000 oni wa si mi lodo odun ohun ma wa aniyan to n ba si da olohun si ma gba ah ori le to won tun da yi na olohun ko tun wallahi olohun wo la fa mi olohun gba aniyan re amen olohun wo la ya to bi afa mi boro ba dun mo mi tele mi fo la ya afa mi be olohun fun ya gbogbo to kun oro re o bo yanju e amen 20,000 lori ka so mu wa Lucy, awa yin kini ke wa pe kilade ko la ibu lale yi e pe ni mo yin to koju suwa wa ba wa yin o man tun se fun yanjo na elemi bu erin o si elemi wa rin ni bi sugar o wa ni 100 naira 100 naira awa lo ni mo ka lo do awon mo lati se wi ni pe ape a n te ran yin o si si wa ni awa lo n fa iri ri awa ni o ka o solomon mo ni Entafi disi Olorun la wi njo kan mo dale bayi ni wa se awon alaji agba lori kini ati recommend pe send account number be la se nko pe 500,000 ati nko pe 1 million awon ta mo ri won si send 1 million Olorun si live le ka be account number wa ah era ko fun alaka mo le ka be account number be account number wa tori life ni won si iwo na be ba tin so pe eh ma ba won do ko lo won sa nu wo na ba won tin sa nu eyan ni awon bo olohun so wo ni o se won afa to n ba fe mo ju olohun olohun si fun o amina ola afa to ko ni ke amin e ba ko da so olohun 50 naira lo ba ni ni mo na ra mu e ba n da si 200 lo ba ni ni e gba eleko ba n fi si kò sí tọ́lọ́wọ́n sàárà ló ṣe yẹn ọ̀dá sí tọ́lọ́wọ́n yẹn ọlọ́run sì ń wò ó àbíkọ́ máa gé ẹlẹ́wọ̀n ráìsà àárín ní dáta má wọrí má wọrí máa sẹ́dùn 2,000 sí ọ sẹ́yìn gbọ́n nǹkan obìnrin sẹ́ndì 2,000 dáta ọ wà á rí dáta sẹ́ndì sí ọlọ́run bèlè tó wù nǹkan dáadáa ẹni ọba dá sí ọlọ́run mọ̀ yín ìwọ tó o sì ní lápò tó o mú gàgà wá ọlọrun mọ ọ ọmọ ọ ẹrù ọlọrun kan mo rò pé ronú pé ọgọ náà wọn ń rìn èèyàn wò ni ó sọ ara yọ owó ọlọrun ọgbà ó sì wọn mọ ọyá mi ọlọpọ ẹgbà kí ọ má bá ń gbà lọwọ wọn á pọ ń bẹ ẹrù ọlọ́run kan ló tún 1,000 wáyé ọlọ́run ọgbà gbogbo ẹ̀yìn tí àníyàn ẹ̀yìn bá wa dá sí lálẹ́ yìí àmọ́ kò sí sẹ́yìn yìí ọlọ́run ó sì náà fẹ́ yìí náà àmọ́ wọ́n tó o ní tó o fẹ́ mú wa ọlọ́run dọ́ ọmọ o ọdọ ọmọ o ọdọ àbíkọ ẹni wọn ni ẹ bó ti ṣe mọ ni kò sí bí rẹ́ẹ̀rì wà láì ọyọ ẹsìn pọ̀ mọ́yìn ẹfin tó sẹ́ǹdì yìí ọgbìn ní sọ ọ́ bẹ́ẹ̀ rẹ́ẹ̀rì ni ẹ ti ń lọ ẹ ti ń lọ ẹ dákun ta ló ní nǹkan gbà lọ́dọ̀ ọlọ́run Allah ẹ káwọ́ kalẹ̀ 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 gbogbo yẹn lẹ́nu nǹkan lọ́dọ̀ ọlọ́run ọlọ́run sì wọlé ọdọ̀ mi tẹ̀ntì ẹ̀ wọ́n pé tì yìí kódà ń tẹ̀ tọrọ lórí ọlọ́run dì mẹ́rù fún amina ọya òkè fatia ẹ̀mẹ́ta lókè fatia ẹ̀mẹ́ta lókè àwọn máa dà níyàn ẹni ọlọ́run bá nínú rẹ̀ yóò dò ó lè bùn ọ́ lówó àmì èyí tá a gbà yìí kò sí kọ́pọ̀ àfẹ́fẹ́ra ń gbìn ní ẹni ọlọ́run bá nínú rẹ̀ yóò dùn sí ọ́ lè bùn ọ́ lówó kí fatia mẹ́ta fún wa àwọn máa dà níyàn à ń lọ sùn ọlọ́run mọ́jà tó bí orun bó dùn kú. amina dàpọ̀ ọlọ́run mọ́jẹ̀ ń wo pélé ẹnu ọ̀nà wa lórí pé yéé ọlọ́run àti ọ̀sẹ̀ l
abio masu ramadana ile yokato kuta gbalayi amina wabara makifatiya su kama kama hago أعوذ بالله من الشيطان الرجيم اللهم كبر نور كل رافامي بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين fẹsi ọmọ ọlọmọ wọn sì fọmọ ti wọn lẹ ẹwo gan wọn mura pa fi tọmọ ọlọmọ bá dé èyàn wọn sì ní ìyà sọmọ ti wọn ọlọrun ni mo wá sọmọ wọn dé èyàn ọmọ wọn àṣẹ àgbáyé tí mú máìkì tí ń ṣe wá sí nísìnyí wọn lé mẹwàá. Ar-Rahman Ar-Rahim. Ìsan kọ́bọ̀ òun ní sanwó mi. Maliki Yawmiddin. Abako síbi tí ń lọ tọyọ èmi lẹ èmi wọn lájọ. Ìjẹ́ kana bú. Ìjẹ́ ẹ̀nàṣẹ́ àìyíná. Ọlọ́run bá sànú àfá mi mọ̀ bí ó ní. Èyí ni ẹ̀sẹ̀rọ tọ́lí mọ́tò pèlú ìmọ̀. Bá ń yá fígbófígbó ẹ̀sẹ̀ bá àfá mi rúgbó tó tó. Sọ́rọ́ tọ́lá bí iná ẹ̀nà ọ̀mùtà àlẹ́ ìhùn. Gbogbo yìí náà wọ́n náà gbígbé ẹgbàá gbàgbà lálẹ́ kí ọmọ àbúrò wọn yìí. Yẹ̀rí ẹ̀fọ́ lọ́hùn-ún ni gbogbo àwọn tí máa wà yìí bá ti pé ní ètò ni àwọn tó wá gbọ́rọ̀ rẹ ọlọ́hùn àwọn tó wá gbọ́rọ̀ rẹ tí wọ́n wá tí wọ́n torí ìwọ ọlọ́hùn wá tí èsè torí rédèrèdè rí ibú ni wọ́n fi wá àwọn tó wá gbọ́rọ̀ wọ ọlọ́hùn gbọ́rọ̀ mìíràn mọ́ pé ọlọ́hùn wọ́n wá wá lórí lórí bóyá lọ́la lẹ́mi ò tó máa wá àbẹ́lòmí ńbẹ́lẹ́ ọ̀gbọ́ yóò wá dùn pé ìmọ̀ pé àfa fẹ́rẹ̀ lánàá ìtọ́ bá ṣe fáwọn táwa lónìí lónìí gbogbo àwọn tí máa wá gbọ́rọ̀ rẹ ní ìlọ́dọ̀ mi tí wọ́n wá lónìí ọlọ́run bá ṣe fáwọn táwọn. Alhamdulilahi rabbil alamin. Ar-Rahman Ar-Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين irú ìyá àwọn tí mo fẹ́ òun ni ọjọ́ wọn fẹ́ láyé. Èyí ni ẹ̀ ṣẹ̀rọ tẹ̀lé mọ́sítọ́kì mọ́. Ẹni tó ti jó mi, mo bẹ ọlọ́run, mo bẹ ọlọ́run, irú mi ni ojú ọfẹ́. Ṣẹ̀rọ tẹ̀lé dínà àmùtàlẹ́. Mo fi àjẹ́ obìnrin, èmi lèmi ń lọ ọjà lọ́ra nǹkan ọbẹ̀, wọ́n ra ọpọ́kọ̀ mi ò ti gbẹ̀rù òkè ni. Ìdààmú ìyá wọn. Irú ẹ̀ lọ́wọ́ tó fún ọmọ mi. Lẹ́yìn ní gbogbo mi, àlẹ́ ìhìn wọ́n lọ bẹ̀ lẹ́yìn náà. Ami. Ami. Ìbọ̀ àti ìdìde. Bàbá wa láǹgùá. Bàbá òun ló gbà wá lálejò ní. Bàbá láǹgùá ń bẹ wọ́n bẹ lẹ́yìn ní o. Wọ́n bẹ bí kẹ́kẹ́ lọ́ra jókòó. Gbogbo ta tẹ bá wá lọ kí wọn gbogbo ń tẹ wí wọn. Bàbá láǹgùá máa sọ fún yín. Ọjọ́ tí mo bí bù ọ́ kí gbogbo owó lọ́lẹ̀ yìí. Bẹ́ẹ̀ ló wọ́n náà. Bẹ́ẹ̀ ló ní. Wọ́n mẹ́ta wá mi.
الله اللهم الله اللهم الله اللهم الله اللهم الله Lucia, and I got on why you are done here. Alone, but it was my wife, my wife, and came my wife, my wife, said, go. I want your mommy, I do so to one of me, what you are ready. One, no, mommy, yard, never jack, I don't know what you are. Mommy, really, but mommy, see me. What you look here by Jenny? So, about it, genuinely. Kaluko lo so are lori in go ra ma bo lenu je ti ge ara le won ni wa si yin lo wa ti ba ni ki awon eyan jade o na iwa ti baba re ni ta mi ke ni ko ma wa ka gate ni be ba ti fowo ru ni e ba ti ko yi ebi si wa je mi da mo ti lo le eyan lokada mo si be yin loruko olohun mo fi ra wa dana be yin e ma so jaaki le je ma wa la naki won ti a da yin ma bin ba ti tuka won ti ma awon adugo kokon wa yo igida ni ehn bari tuka won ti duro de yin pelu igi ese e fi jaaki yin e ka e wa ma lo iko serire kan bi ko so jaaki le yin la na lo ko se ni ti o ri ti o ni se pele o e da kun mo be yin loruko olohun e ma lo yin woro wo olohun je wo lere amin salatu rabbi wa salamuhu صلاه ربي وسلامه على ابينا على ديادا صلاه ربي وسلامه صلاه ربي وسلامه على ابينا